ebandi de ke ban pariwo sallallahu alaihi wasallam eba mi joko ke ban she sallallahu alaihi wasallam alama ke mode eru olohun okan idunu olohun okan oba to fi mi aye saye fi nfe mi ma fi mi olohun pa aya dinu fiyaro aya salati aya sirran najati lilanami aya findal ulumi ya salati ya ahla shama'il zailuni salatu ala nabiyil karim sallallahu alaihi wasallam النبي نالا دا كولا يومبو وكي كريباي صلى الله عليه وسلم أسكوبا الصلاة فو محمد صلى الله عليه وسلم مولانا أمير الجيش غفر لعبدك يا حي الصلاة يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لعبدك يا صلاتي بسم الله قل هو الله احد لا الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد مكين gbogbo awa olorire ta wa ni kale loni salamu alaykum sunnatun nabawiyyatun baba wa alal baraka salamu alaykum baba wa alhaj abdul latifi sunnatun nabawiyyatun Obati odai dada sunatuna bawiyatun eyan le da loju kaniyan re mada sunatuna bawiyatun oba yen la kilara yin eni kanjuku ijaba tuhu mo fitin mo fi ki lenu gba ti mo joko ti won le gbe yin What it can say can to me? For in the Allah only Muslimi. Emi wa ye wa go on to me. In Jabat wa for in don. Iwa ola ye ejo wa ye ejo ejo ni ki wa maru. In Jabat wa for in don. Moki baba wa timbele gbe wa. In Jabat wa for in don. Moki oma baba mi. Ijaba tun farindun Aji Ahmad Alawiye Ijaba tun farindun Alawiye nwi insiye Ijaba tun farindun Mukiyin pupo Ala kulli muslimin Muki alhaji wa Muhammad Sadiq baba waka Ijaba tun farindun Okuta na ibi anana ni Ijaba tun farindun Emi o ti e wa ma jide we ten lo Ijaba tun yun E kan kere si ni Farindun ala kulli muslimin Emi yo go fun wa Ijaba tun farindun ala kulli muslimin Baba wa timbelegbe ajiwa malaika Ijaba tun ajiwa Ahmad farindun Moki baba wa timbelegbe won lohun na Ijaba tun farindun Bale owo tedo Ijaba tun farindun Moki orire Ijaba tun farindun Moki ajiwa Abasi Mobolaji Ijaba tun farindun Ajiwa Abbas gbogbo gba tin ba wo iko yi ba ji Abbas ba foju kan mi 100,000 ni ma fun mi farindun ni a
ala na ni o si je won joku lati je won fesi na ni kun muslimi oriri global world jabato faridun ama ya mi alfa wala ya jabato faridun won ni won bi ole mi oyin o mo ti feran re na jabato faridun mo ki o mi eje mi Al-Khalifa Bodo Salati Inja Batu Faridun Bolon Tifi Wake Awon Agbalagba Niyen Intinda Inida Ma Olorun Oni Fi Sadanwo Ala Kulli Muslimin Mo Ki Ore Alhaji Wa Sherif Opebi Inja Batu Faridun mo ki gbogbo awa mayan mayan ba ko awa fa la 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 te wa ni kale ijaba tu faridun eni o ba yobo annabi dada ni sinu re o ma dun ijaba tu faridun ki lo de tawon eyan yobo annabi ala kulli muslimin mo ki ya wa ti okoko se wa si ijaba tu faridun mo gbadun yin pupo ijaba tu faridun yo ma da si yo ma dun si ni ijaba tu faridun mo ki awon awon egbe temini success ijaba tu club latori president won ala kulli muslimin asopolopo odun laye ala kulli muslimin moki bola good ijaba tun faridun ala haja jemila ijaba tun faridun yo ma da fun esi ni ijaba tun faridun moki ala haja sherifa ijaba tun faridun mo ki gbogbo olorire eyin olorin islam ijaba tu faridun nana mbe ala kulli muslimin gbogbo yin ni mo ki latoke dele ala kulli muslimin gbogbo eni o ba fe so popolopo odun laye ko ma npari wallahu akbar ijaba tu eje se ba gbogbo ata wa nbi bayi ta fe so popolopo odun laye e ba yobo annabi muhammad sallallahu alaihi wasallam awon eyan fe yobo nsi olohun amo won busy sallallahu alaihi wasallam eni o ba yobo muhammad dada inu re o ma dun ni sallallahu alaihi wasallam mo ki temi ni success sunnatun nabawiyatun oni nkan oni sunnatun nabawiyatun kin to lo sodo mistura sunnatun nabawiyatun mo ki ami olohun ninu awon olorin ya khiyara min alwara aji wa sulaimanu ala o malaika ya khiyara min alwara badal isti'aza wal basmala ma lo be ya khiyara min alwara innahu min sulaymana wa innahu bismillahirrahmanir rahim ya khiyara min alwara ta'ishuna madda won tin be ninu radio pe kini soro ninu radio yo ba radio re jete lomi o ma soro lo inna hu min sulaymana ko sin tin gbe nu ala o malaika toju alquran lo inna hu min sulaymana aji sulaymanu malaika o man tin je dudu kankan inna hu min sulaymana Qurani ni dostoru re Innahu min Sulaymana
e wa ri pe ala o malaika ma kere si ni gbogbo gba ni elomi o to ojo ri aji suleiman ala o malaika eriri oduo lorun re moke inna humi suleiman 50 la senje oni ni gbogbo e tun dabi 35 yi wa inna bismillah inu re atokan re ni nje be ya ro inu waro mo tun da la o malaika masi ya ro inu waro mo san je oni ni bi ode ti pompi ya ro inu waro ejo e wa gankan ke fi joko ejo e ba nso fun awon ara coca cola kan gbe owo gidi wa fun aji malaika o tenshinu mandame se ma pe mo sonje oni mo ni ko sin tin ma nje ki aji malaika o jinja koki ni o to tutu tenshinu mandame mo de ti soro soke eyin coca cola eyi oyi ntiliwa o tenshinu mandame abi be ko ni zamanu ila lula bi mo de ti so yen o ti ri be nanu zamanu ila lula eni kanju fari wa leje fari islamu leje gbogbo gba te ba ti ri wa inu yin a ma dun ni ba wa na bari yin inu ti wa na ma dun ta insuna madama oda jem ta zaman mu ila lula ta insuna madama e kawe eyan o le ri mi zamanu afa wala ya ilani ule an gba si alafia yen die die ni ta insuna madama an gbadun re bi won ti yiyan lorun pa ni won ma wa ta insuna madama eni o ba yobo anabi dada ni si o mama fine si insuna madama eyumbo mama yen dada zamanu ilani ula dosumun bembe ogbo eyin afa lalubarka ejo eyin camera ma ye ma ya mi pa ke ma ya mi pa eyin bo mo ama ye mo lodo mistura lawa yobo anabi ko le ma ra nkan gidigidi lodo mistura lawa mistura ọmọ nkan bi 1 billion ẹri ko ju bo ti wa ohun naa lọ ama gigi ti n bẹ leri rẹ ọpọ yẹnyẹnyẹ ti mistura ti ẹ ti kúrò ní gigi o ti di terabaiti kẹ ẹ pé mistura ẹ wí bẹ ẹyin tẹ ẹ lẹ lóhun tẹ n kọrin islam ẹ wí kí n wí ẹ wí bẹ bá wí máa gbé yín débẹ ẹ pé mistura ẹ wí ni àwẹ ń gbo àwọn èèyàn wọn ò wí bí mo ti fẹ kò sí ń tọjọ́ máa dán kó mà dùn fún mistura oníkẹta ni zamanu ìlàlẹ̀ ọ̀la kò sí ń tọjọ́ máa dán kó mà dùn fún mistura tèmi ni success kò ní kẹ́ni má ní lọ́kàn ni fàkúntì báyìí jẹ̀mí láìlè lè jẹ̀mí gbogbo ẹni ó bá ní kẹ́ni má ní lọ́kàn kò ní padà ní nǹkan má láyé fàkúntì báyà tí èèyàn bá ń gbórin mistura ọmọ ọpọlọ ló ṣe é síbẹ̀ fàkúntì báyà jẹ̀mí láìlè lè jẹ̀mí o ṣeun bí tẹ́sí mú ìlà ṣáàwí rọ̀fì mo bá ẹ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run kúntì báyà bọ́lọ́ ni wọ́n bí ẹ ó túnra rẹ bí kúntì báyà ẹ dákun ẹ má rojọ́ o ìṣẹ́jú mẹ́wàá náà mo fẹ́ fi sọ̀rọ̀ kúntì báyà ní ìlà lè ní jẹ́mi
gbogbo ko to bu to ba gbe kale fo mo ya re abo gbe kale fo re re iwo na lo ma pada ko sibe fakuntin bayan jamila ni won ba ni ko gbe ko tu ota mo ni won jamila ni je tolo o le ro pota re abi eni to foju di ni oko sibe ko je pe won na lo pada ko sinu ko to yen jamila ni li jami'i gbogbo eyan olorin islam eni na bi itesimu e dami lohun bi itesimu atawata iso lori islam e dakun o dowo wa pelu aniyan bi itesimu gbogbo eni tin ba nda fun ninu yin e gbaruko ti bi itesimu e ma lonu meji pelu ara yin ila sha e ma se lara ara yin e ma pegan ara yin la tekun hasidan shakhasun ala niami salil ila alladhi atahu yutika latakun hasidan shakhasun ala niami salil ila alladhi atahuyutika salil ila alladhi atoyotika eni o ba ni fi anabi ko yo bo anabi la te ku asinda ajiwa malaika la te ku asinda oba kan ni oba lal barkani la te ku asinda e da ku mo pe gan ara yin la te ku asinda e mo diti ara yin oni la ri omo la Eni ti wo roko pegan re loni boyo won ni o sanu e lola omo la te kun ni asida oba yen wa like omokunrin kan sakodoni alani amin won po ko re ni mutawakkilu sakodoni alani amin mutawakkilu yi o like e fe pupo o man shawa dagan salili ilaha idi to ba fi feran eniyan salili ilaha oba ma wa fe ri ni gbogbo gba salili ilaha eni o wa je pa oba ogede pe oba ti ko mutawakkilu je elefe yi ogede ko ba ti like e gan o wa bere si ni ditere ototo si loro ife tin ni si waziru tin ni si pa o yato si ife to ni si mutawakkilu baba elefe yi salilila alladhi atayutika won wa nbebe pa yi ti wa ri pe ki oba yi pada mo wa ni fe mutawakkilu yi ju ohun lo la takun asida gbogbo ona to won se to won fi darin won ru ohun lohun mo lati kun ni asidan to won fi ni jo ni access sodo oba yen mo lati kun ni asidan o wa invite mutawakkilu lati kun ni asidan oni ko wale ohun ngba mutawakkilu dodo pa pa wa dana fun o jeun oyo aman to fi ti o bere ni albosa ayu shakhudani albosa ayu yi oba ki fe gbo orun orun albosa ayu bo baba gbo gbogbo nkan ti o da ni o mo si oba le kana shakhudani alani ami nigba mutawakkilu to jeun tan PA yi wa nso fun mutawakkilu pe ma wa si palace loni o sokodoni alani amin ma wa si palace obe ti mo se fun e yi albosa ayu mo fi se to ba wa palace to ba fi soro pere ti oba ba fi le gbo orun albosa ayu oba le daku o shekhu doni ala ni ami salil ila anana anana mutawakkilu lo pi e gba palace lo salil pi e lo ba oba
ipe kabiyesi temi ologun tin to bi osu kan mi kan fe so fun yin ni salila mutawakkilu ti ma pa yin lerin ni palace in so ka kiri fun gbogbo aye wi pe kabiyesi enu won ma run salila kabiyesi enu won ma run salila inu wa bi oba inu bi kabiyesi lekan na kabiyesi ni emi ni mba je ka kiri gbogbo aye e lo pe mo tawakilo won salila a fin ta wa oba ta ma fi ju yan lo a fin ha salila lebi mo tawakilo wa ri pe oba ti ph so fun wi pe ko won ma wa si a fin loni ngba mo tawakilo wole bo ti wole mo tawakilo mo nkankan o kan mu aso o fi bo imu re bayi bo ti fi bo imu kabiyesi wa ri pe o to ni pm wi mo tawakilo e fa so bo mo to ba fe to ba wo palace to ba fe ba mi soro o fi han wi pe in ti won wi o ni lo to ni oba wa mo ba iro ati wi la takun asida shakhdani e ma wo lohun nigba oba mo ba iro ati we oba ko letter to ba ko yi aji suleiman oba wa ni e fun mu tawakkil wa mu lo yo ilu bayi wa mu lo adugbo bayi to ba ti debe o gbesi bo shakhdani ala ni ani beni inu tun bi pa yi wi pe aniyan ani afe kiyan o wa sodo yin mo ki lo ba tun fun ki lo letter wo lo tun fun abowo ni nbe nbe ni abi ki ni tun be nbi to fun yi e pari wa la te ba ti pari wa la wi ni so tan na mo o mo ti fe so kale shakudoni ala ni ami anana anana bi mo tawakilu ti jade ninu ile to fe ma lo o ko ti ririn seju melo kan shakudoni ani ani sanilila kula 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 lori odo sanilila oni pare laye sanilila se n gbo nti mo nso aji malaika sanilila mutawakkilu alawiye bo ti jade to fe ma lo ni pa ba tun lo raga bo lo neyin letter ti kabiyesi fun eyen ibi ti won ni ko mu lo kabiyesi ni kin gba lowo re mi ni ma mu lo be ba ti yobo anabi mi ni pari tan na shakudoni ala ni ami eni oba yobo anabi dada omo ni ku ma lowo salila alladhi ato yutika la takun hasidan la takun hasidan oba gba leta yen lowo e bo ti gba ko man tin benu leta la takun hasidan lo ba mo leta yen lo bi oba ni ki mutawakkilu mo leta lo la takun asidan nigba to mo leta de bi ti won ni ko mo leta lo won ja leta yen bi won ti ja leta yen won ka leta yen bi won ti ka leta yen tan in ti n benu leta ni pe eni to mo leta yi wa panpa kupa fun mi la takun asidan epa shakhdani ala ni ami e gbọdọ jo wale o salila bi won ti pa pa ni pa kupa niyan salila ile su ijo keji oba n reti kan wa 24 pe mutawakkilu o ti kilu lo o ti kili re salila abo gbọ nkankan abo si ri pa sanilila won wa pa nijo kini ijo keji ijo keta won ori pa mutawakkilu sese wa wa safin pada sanilila al jazaa min jinsil amal
ewo koto bu to gbe ohun na lo pada ko sinu koto to gbe e ma bara yin je e ma se lara yin gbogbo ni lara laye yo pada ladorun ni gbogbo eni ti ba se keta kero koni gunle sibi to da eni olorun ba gba fun ninu yin e gbaruku tira yin e mo so ti ara yin e mo di ti ara yin gbogbo bi ote ba wa ke si lo si waju kankan me o afalaya alawi omo baba ni amin gbogbo bi oro eyin ba wa ki si lo si waju nbe gbogbo bi oro kekeke atenubole ba wa ki si dunun nbe to ba dun folote laaro yo pada kan fun losan orin ten ko eja ma re di pare lara yin tọlọrun ba ni kiyan kan wa nbi kan to si ni kapa ko promote elomi fasoke ko ni kan gbagbe iwo na alani mi gba fayan soke je kiyan o dide latowo re ma soju po on tun yan se lodo yan ko si ja si pe a pada ri po nba yan je nbe shakudoni alani ami salli ila ki je kiyan o debi kankan bola godo n rojo ni mi soro n rojo salli ila alladhi lakufowole fowole jare e dapo e fowole o ti oro ni ke gbo e ma fowo bribe mi ke e je ki ma soro te ba ti mowo wa mi ni roro yen so dada mo e fowo yen ile ta lele yi yobo anabi mo sere ni ti o ba ti yobo anabi dada ninu yin olote ni e serere fun ara yin e mola e mola ma fo ni joji ola to ma n kile loni tinu re n dun loni ma wo eyin wo ma wo bi to ti n bo enikankan to bi wo na o si ki wo to ma be wa ma wa be lohun ko si ma ronu wipe se bi n ti n lo yi se yoo ma lo be ni abi yoo pada stop te ba reni ti n pon fun ni gbogbo gba aniyan ni e pike ara yin soke e ma joju ara yin e ma joju ara yin dede n te ba ma pe se loju ara yin ni ke se leyin ara yin oun le fi move forward te ba ti se yen te ba n rerin sira yin loju ara yin te n jeran oro ara yin leyin e ga ni e si tun wale pada wa sina ni e salili ila koni kaluku mu ti e nbe salili ila aji malaika salili ila malaika salili ila kula mo se wa si njo kan wa si yen wa ba eni yen wi o wa ri mi o wa n soju kulu bayi mo ni wo iwa n soju kulu ose bi lukuluku aju malaika e ma n to je ma dun gbogbo gba e laniyan e gbo mo kọ nikan lọdọ onibanje oni mo ni biba n dara fun ni aniyan ni se fe gbo waka yen abi fe gbo biba n dara fun ni aniyan ni bo ba ku die ka to aniyan ni aniyan lo n se le ni ni eda ani madulu ile olulu filule na saniyan ti e na da pelu lu ton lu
Bibandara funi aniyani. Boba kudie kato aniyani. Aniyan lon shile ni nieda. Aniyan lon shile ni nieda. Aniyan lon shile ni ni. Tebare ni toga to pada wale. Aniyan le lo kot. Bibandara funi aniyani. Aji malaika. Eri be tin sexy gbo gbo gbo. Gbogbo nkan le npa je kan aniyani sulu ni nenda emi na fe se ru eyin yi aniyani sulu ni nenda awa labo si ton ma ri ru eyin yi won ma japa ni o aniyani sulu ni abaniyan ko ni aniyan lo gbe ede bi to gbe ede yen aniyan lo gbe malaika debi to gbe won de yi kibla gbogbo e ma lo joko e ma ma wa pasi ni aniyan de tun se te o ba ti to aniyan se wa ma fine koda ko ma lo makeup wa ma fine o ma lo wa ma be happy gbogbo gba ni allah wo de wo to lo makeup taniyan re oda makeup re pa ra di makeup Miko miko Allah ama wo bala bala bulu bulu la ilaha illa bala bala bulu bala bulu lokan ma wo eni ba ma gbadu awon ti gba ko ni Allah Allah aro Allah wa si ogbodo ma poju to re ni wa si gbo di o je ko boko eni oba wa tun be si yo fine fun eni je oba tun be si yo kan tun ma buru si ni Mistura Olorun ti se Alhamdulillah e pe la ilaha illallah huwa la ilaha illallah awon tan ki mo gbo lowo won kula ma bo olori odo tatuni ajire diwanu lahi kula Moni kula tin la gogo nkan La ilaha illallah Kula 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 Awon yen je ti wa so mi lelo lelo kula yi La ilaha illallah Ramadan lecture de po owo inawo yi po pupo Koda bo ti wa yi malaika ke fun mi ni nkan awe gan pa pa Allah Mi ji gba ama leta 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 inawo to se nbi ramadan lecture mi po Allah kini ke nbo gba lowo re 1 million mistura yi oja pupo agba kan ni mistura alaye adole di stage fun ara re in collect e fun re ni eyo wa na muhammad sallallahu alaihi wasallam e ma count number wa Aji Ridwanu lai kula ufoni 200,000. Allah. Kwa manage ona po. Ona meta loti lolo ni koto duwa bi. Oye kajo debi ipe lure ni. Ona meta. Bisi tena nano. E mwa kanti wa. Alaji wa ade umi. Aruna. Adex. Alhaja saurat ajoke. Maba mwa bo waruka. Falmu anu muayadu. Se adex ni. Agbada yi agba ala ila owe wo leleyi o ki fa wo agbada to da ni modama ibada la rijalala aino na bi aunilla se ba ge eni e onda wa kunu auna nabilla oya ilo level La ilaha illa Allah la ilaha illa Allah illa Allah la ilaha illa Allah la ilaha illa Allah la Oya alajada illa illa Allah la ilaha illa Allah You wanna tell us along Abi Olorun oba lagbara Abi Olorun oba lagbara Aye mbo wa How many minutes? 5 minutes. Oda o ma ba wa mi.
aji malaika oni sanku eh ni sanku laye olori ire ni e olori ire ni e ba ntewo solohun alaja wa saurat ilo leve fun wa la ilaha illa eh ri lulu ni kilode ibadalla rijalalla Ainu nabi aunilla Elori 200,000 Wakunu auna nabila Asana so before lilla Be akila rijalal Lahi ainu nabi aunilla La ilaha illallah la Eba mi wi La ilaha illallah gbo wa ti wada ba ni nto fe bere lodo olorun ba ntewo bayi wo to ba ni nto bere lodo olorun wo na tewo re bari made bari jide bari jide hayo ko di run alla la ilaha illa alla aya ahlal wida sallu ala al mutari la millo wa halu sam wa na halu li anjili salati kum yajilu لسان لقوم أعلمنا بأن مقامهم أهلا وهم من بين أعيننا ولكن أنهم قولوا أيا الله يا الله تداركنا بأهل الله لا إله إلا الله لا إله إلا الله Madari tu yedi ile kalike Oda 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 Temunda yede ikana hawa yede Litong kizani watu zilani Ilama fihi afa Fake ivaru hita tetirukuni Narusha ukifika badi Zunu binali asudulana Zunu na toba kwa tibaladi Falamu ya alambi anakabi Hafiyun naziru na abadi Fahina kakulita tenzuruma Yunadi bisime kasomadi Yunadi bisime kasomadi Yunadi bisime kasomadi Fahaya alam wahaya ala Fahaya alam wahaya ala لمن يدعوك في كبري فهيا على وهيا على لنا يا صاحب المدد مددت يدي انا وجهي ومن يا واك من ولدي نقول الم يا سندي الم الم يا هددي لا اله الا الله لا اله الا الله افا ولايا تجلى وجهه محبوبي ودا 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 الله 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 لا إله إلا هو الله الله لا إله إلا Adiwo karabi Bari jide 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 Olorun ke baba wa gba Alaji wa Abdul Latif Sadiq Kesa wodo afẹ fun yin ni Bari jide Allah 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 awada Isa wadu la ilaha illahu Allah Baba dada ini ala albarka ni emi yobu Adihu karabi kama amarita tadarru'a
adihuka rabie kama amari da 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 roha balago inkana la yeri joka illa mo sino kama lelevi yeri jule mo si holu mo jile mo Allah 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 La ilaha illa Allah Mustafa Sayyidi Ya Mustafa Sayyidi Ya Nur Nur Al Huda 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 Mistura na le tobe Huda da da Umeduna Murshiduna Lillahi Asheihu Ibrahim Abdallah Allah Allah Umiduna Murshiduna Lillahi Hey Asheihu Ibrahim Abdallah Oh I out to mini success.